12 noon from Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. Láti ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ 89.3 FM gẹ́rẹ́gẹ́ láago 12 ọ̀sán lù. The news on Wells Radio 89.3 FM. The news on Wells Radio 89.3 FM. Hello and good afternoon. Here is the world news at noon on Wells Radio 89.3 FM, your preferred awesome radio. We are reaching you live from Wells Broadcasting House along Alafin Avenue, Oloyede Estate, Ibadan. I am Kunle Olowu. First, the headlines. Tinubu arrives Nairobi for African-France summit. FG mandates drug test for secondary school students. And U.S. soldier identified after body recovered in Morocco. And Trump calls Iran response to U.S. proposal to end the war totally unacceptable. And in the exciting world of sports, Barcelona claim La Liga title with El Clasico win over Real Madrid. Those are the headlines. Now the news in details. On the world news this afternoon, President Bola Tinubu has arrived in Nairobi, Kenya, ahead of the African-France summit scheduled to start later today. The president's aircraft touched down at about 12:15 a.m. local time at the Jomo Kenyatta International Airport, Nairobi, where he was received by top Nigerian and Kenyan government officials. Tinubu's visit to Kenya, the second since July 2023, marks the second leg of a three-nation tour that began with a stop in France, where he had earlier met with global investors and pledged Nigeria's commitment to fiscal discipline and economic reforms. The summit themed Africa Forward, Africa-France Partnership for Innovation and Growth, is expected to deliberate on key issues affecting the continent, including energy transition, green industrialization, digital transformation, climate action, and reforms on global finance architecture. The federal government has introduced a new measure to combat drug and substance abuse in secondary schools, including mandatory drug tests for students and a temporary suspension of those who repeatedly test positive after undergoing treatments and rehabilitation procedures. Under the new policy, all newly admitted students in secondary schools will be subjected to compulsory drug integrity tests at the point of entry. The measure are contained in the National Implementation Guidelines against drug and substance use in schools in Nigeria for secondary schools, details of which were obtained by newsmen. The guideline outlines a comprehensive framework aimed at reducing the growing prevalence of substance abuse among students and creating safer learning environments across schools nationwide. Still in Nigeria, the federal government has warned telecommunication operators that they could face regulatory sanctions if they fail to improve service quality across the country, so Nigeria may begin to receive value for money spent on telecom service. The Minister of Communication, Innovation and Digital Economy, Dr. Bosun Tijani, said this in a statement issued yesterday,
where he stressed that the Nigerian Communications Commission had been empowered to enforce industrial standards and hold operators accountable for poor performance. The statement comes amid rising complaints by subscribers over poor network quality, dropped calls, slow internet speed, and service disruptions across major telecommunication networks in the country. Tijani said the government had already created the conditions necessary for improved telecom service delivery by implementing reforms aimed at stabilizing the sector and improving operators' financial sustainability. Moving over to the foreign scene, U.S. Army has announced the recovery of the body of one of two U.S. soldiers who went missing last week during a training exercise in Morocco. The Army identified him as a 27-year-old First Lieutenant Kendrick Lamont K. Jr., a platoon leader and air defense artillery officer from Richmond, Virginia. A Moroccan military search team found K's body in the water along the shoreline within about a mile of the cliff where both soldiers went missing on the 2nd of May. U.S. and Moroccan forces are using ground, air, and maritime assets to continue their search for the other missing soldier. Brigadier General Kurt King, commanding general of the 10th Army Air and Missile Defense Command, said in a statement that the Army is mourning the loss of K. And U.S. President Donald Trump has dismissed Iran's response to U.S. proposals to end the war as totally unacceptable. Iran's semi-official Tasnim news agency said Tehran proposal sent via Pakistan, who serves as a mediator, includes an immediate end to the war on all fronts, a halt of the U.S. naval blockade of Iranian ports, and guarantee of no further attacks on Iran. A ceasefire meant to facilitate talks to end the war was launched by the U.S. and Israel in February, has been largely observed despite occasional exchange of fire. Still on the foreign scene, Beijing has confirmed that U.S. President Donald Trump will travel to China this week to meet with Xi Jinping, that's the Chinese president. The visit from the 13th to the 15th May will be the first to China by a U.S. president in nearly a decade and comes at a pivotal moment for the ties between the world's two largest economies. Executives from some of America's biggest companies, including Boeing, Citigroup Group, and Qualcomm, are expected to travel with Trump, potentially to make deals with Chinese firms. It will also mark a key test in the fragile trade truce between Washington and Beijing. In April of 2025, Trump unveiled sweeping import taxes on countries across the world, friends and foes. A major effect of the policy was a tit-for-tat trade war between US and China that saw them hit each other with tariffs that dropped about 100%. The tariffs were posed after Trump and Xi Jinping last face-to-face meeting in South Korea in October, but threats from both sides have continued.
And finally, in the exciting world of sports, Barcelona secured their 29th Spanish title league after beating Real Madrid 2-0 in the El Clasico yesterday. Marcus Rashford and Ferran Torres struck in the first half to help the Hannes Flick side clinch the La Liga in successive years, while consolidating Madrid to a trophyless season. Barca moved 14 points clear of the second place Los Blancos with 3 matches remaining. This was only the second time the outcome of La Liga has been decided directly by the result of the Clásico, with record 36 times champions Real Madrid winning their first title in 1932 after a draw with Barcelona. Madrid arrived at the match embroiled in chaos after midfielder Federic Valverde was ruled out with a head injury following a training ground scuffle with teammates Aurelian Tchouameni, who featured in the game. And that's it on the world news at noon. Before we end the news, here are the highlights. Federal government has introduced strict new measures to combat drug and substance abuse in secondary schools, including mandatory drug tests for students and a temporary suspension of those who repeatedly test positive after undergoing treatment and rehabilitation process. And U.S. Army has announced the recovery of the body of one of the 2 U.S. soldiers who went missing last week during a training exercise in Morocco. And President Donald Trump has dismissed Iran's response to U.S. proposals to end the war as totally unacceptable. And in the world of sports, Barcelona secured their 29th Spanish league title after beating Real Madrid 2-0 in the El Clasico yesterday. The bulletin was compiled and edited by Kunle Olowu. Stay connected with us on our social media platform at Wells Radio 893. Also like our Facebook page at Wells Radio 893 FM fan page. You can also listen live via our website www.wellsradio893.com. Also call or WhatsApp Wells Radio Newsroom on 091-6893-2000 for any eyewitness account. Stay tuned for IROHIN AGBAYE with Adedamola Oloyede. I am Kunle Olowu. Thank you for listening. God bless you. FM, your preferred wholesome radio. Ladies and gentlemen, may I have your attention, please? Let me guess, you enjoy talking. You always have something to say. And somehow, people actually enjoy listening to you. So why are you not on radio yet? What are you waiting for? Wells Radio Media Academy is giving you the perfect opportunity to become a certified broadcaster in just 6 weeks. You'll get hands-on studio experience, learn from industry professionals, and understand what it takes to actually own the mic. From radio presentation to news writing to public speaking and social media, everything you need all in one place. Admission is in progress right now as resumption is on the 18th of May 2026. Admission form is available for just 5,000 naira only. This is not one of those maybe someday opportunities. This is now. Don't just sit back and listen to other people shine. Step up and let your voice be heard. For further inquiries, call 0706 840 7359 or 0803 509 3394. Begin your journey to becoming a certified broadcaster today. How long will it take you to confirm payment? I have been waiting for the past 1 hour. I am so sorry. Our network is slow. I will just run out of data. Same excuse yesterday. It is unacceptable, please. You better switch to One Data Internet Service. One Data? Yes, One Data. One Data is an internet service provider with the best alternative and solution for unlimited speed. One Data provides fast and reliable internet service to organizations, homes, and places of interest in Nigeria. With One Data, you get to enjoy the premium internet service with dedicated unlimited internet speed at all times, 24/7 fantastic customer service and support, and you enjoy a 1-month free subscription when you make payment. Now is the time to say goodbye to downtimes. Sign up with One Data today on 0811
223-2671 or visit www.onedata.ng for more inquiries. One Data, unlimited speed. Efile Emma Yikuro, Wells Radio 89.3 FM. Nibe Gongon Lewa. ẹ káàsán o wọ́n yìí ní àkójọpọ̀ ìròyìn àgbáyé tó ń dé sétí gbọ́yìn lọ́sàn-án tòní láti ìkànnì kànga gbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM Olúyọ̀lé Estate nílẹ̀ Ìbàdàn. Adedamola Oloyede lóníròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Tinubu ti gúnlẹ̀ sílẹ̀ Nairobi lásìkò tá a wà yìí fún ìpàgọ́ èyí tó ní ṣe pẹ̀lú ilẹ̀ adúláwọ̀ tó ń tilẹ̀ Faransé. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti kàn pa fún ètò àyẹ̀wò lórí egbòogi olóró fáwọn ọmọ akẹ́kọ̀ọ́ láwọn ilé ẹ̀kọ́ girama. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Amẹ́ríkà ó ní àti ṣe ìdámọ̀ ọ̀kan nínú àwọn ọmọ ológun wọn eléyìí tán pé wọ́n ní wọ́n rí òkú rẹ̀ ní ilẹ̀ Morocco. Ààrẹ Trump òun ló ti ṣàkàwé sí ilẹ̀ Iran sí àbá ilẹ̀ Amẹ́ríkà láti fi òpin sí làásìgbò tó ń lọ lọ́wọ́ lásìkò yìí tó ṣàkàwé ẹ̀ gẹ́gẹ́ bí ohun tí kò jẹ́ ìtẹ́wọ́gbà rárá. Nínú ìròyìn eré ìdárayá ikọ̀ Barcelona òní àti láǹfààní àti gba ìfẹ̀yẹ ti La Liga lásìkò tá a wà yìí pẹ̀lú bí wọ́n ṣe fi ìyà alátajẹ ikọ̀ Real Madrid nínú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọ́n gba lánàá òde yìí. Ní báyìí ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu ní ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ pé ó ti gúnlẹ̀ sílẹ̀ Nairobi lórílẹ̀-èdè Kenya síwájú ètò ìpàgọ́ eléyìí tó ní ṣe pẹ̀lú àwọn ilẹ̀ adúláwọ̀ tó ń tilẹ̀ Faransé eléyìí tí wọ́n ní yóò bẹ̀rẹ̀ lónìí. Ààrẹ ní a pé ọkọ̀ òfurufú rẹ̀ ló gúnlẹ̀ ní ìkọwọ́ aago 12 kọjá ìṣẹ́jú 15 lóru ní pápá ọkọ̀ òfurufú ti Jomo Kenyatta nílẹ̀ Nairobi níbi tí wọ́n pe àwọn òṣìṣẹ́ ìjọba tó jẹ́ tilẹ̀ Kenya àti tilẹ̀ Nàìjíríà tí a ti lọ rèé tẹ́wọ́ gba ààrẹ. À ń pe àbẹ̀wò ààrẹ Tinubu sílẹ̀ Kenya òun ni ó jẹ́ ìgbà kejì rẹ̀ láti oṣù keje ọdún 2023 èyí tó sì ń ṣàmì àwọn ètò alágbára tó ní ṣe pẹ̀lú àjọṣepọ̀ pẹ̀lú àwọn ìrìn àjò eléyìí tí wọ́n ti ń ṣe lẹ́yìn tí wọ́n pe ó ti kọ́kọ́ gúnlẹ̀ sílẹ̀ Faransé tẹ́lẹ̀ nínú eléyìí tí wọ́n sì pé yóò túnmọ̀ láǹfààní àti tẹ̀ ọwọ́ wájú náà àwọn ìpàgọ́ àti ìpàdé eléyìí tó sì jẹ́jẹ́ fún àtìlẹ́yìn orílẹ̀-èdè Nàìjíríà fáwọn ìgbésẹ̀ àti àtúnṣe lórí ètò ọrọ̀ ajé. Ìpàgọ́ náà eléyìí tí a fi ń ṣàkàwé rẹ̀ gẹ́gẹ́ bí ìtẹ̀síwájú ilẹ̀ adúláwọ̀ àjọṣepọ̀ láàrin ilẹ̀ adúláwọ̀ àti Faransé fáwọn ètò ìdàgbàsókè onírètí wà pé wọ́n máa jíròrò lórí àwọn ohun pàtàkì eléyìí tó ń ṣe àkóbá àbí tó ń kóbá àwọn agbègbè tọ́rọ̀ kàn nínú ètò ọrọ̀ agbára àwọn nǹkan àgbẹ̀ tó fi mọ́ àyípadà nípa iṣẹ́ dígítà tó fi mọ́ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ojú ọjọ́ àti àwọn nǹkan míì. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ẹ ti ṣiṣọ́ lójú ètò ìlànà tuntun
láti gbójú àgàn ti bí máa lo egbòogi olóró lọ́nà tí ò tọ́ láwọn ilé ẹ̀kọ́ girama pẹ̀lú bí wọ́n ti ṣe bẹ̀rẹ̀ mímọ́ ṣe àyẹ̀wò fáwọn akẹ́kọ̀ọ́ àti ètò ìdádúró oníránpẹ́ náà fáwọn tí wọ́n bá rí i pé wọ́n ní àmì tàbí àwọn àpẹẹrẹ pé wọ́n ń lo àwọn nǹkan wọ̀nyí tí wọ́n yóò sì máa ṣètò ìtọ́jú àti àwọn ètò ìlanilọ́yẹ̀ fún wọn ní ṣísẹ̀ntẹ̀lé lábẹ́ ètò ìrètí ọ̀tun wọn wọ̀nyí wọ́n pe gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n bá ṣẹ̀ ń gbà sáwọn ilé ẹ̀kọ́ girama wọ́n ní wọ́n pe wọ́n kàn ń pa fún wọn láti máa ṣe ètò àyẹ̀wò lórí bóyá wọ́n ń lò àbí wọn kò kí ń lo egbòogi kí tó di pé wọ́n wọlé àwọn ìgbésẹ̀ yìí ń ló wà nínú àwọn ètò ìlànà tó ní ṣe pẹ̀lú ìgbésẹ̀ tako egbòogi olóró àti àwọn nǹkan míì láwọn ilé ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà pàápàá jùlọ láwọn ilé ẹ̀kọ́ girama eléyìí tó pé ó sì jẹ jáde fáwọn oníròyìn wọ́n pe ètò yìí wọ́n ní pé wọ́n ti ṣe àwọn ètò àti ìlànà tí wọ́n yóò ṣe àmúlò láti lè mú kí àdínkù kó wà fún ìtẹ̀wọ̀ wájú àti bí ọ̀rọ̀ egbòogi olóró ṣe di pọ̀nká àti tó rí tọ́rọ́ fọ́nkálẹ̀ láàrin àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti lágbo ìkìlọ̀ sí ti àwọn onílé iṣẹ́ ìbáraẹnisọ̀rọ̀ ó pé ó ṣeé ṣe ò kí wọ́n máa fojú winá ìjìyà bí wọ́n bá kọ̀ láti mú iṣẹ́ wọn dára sí i káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ní ṣíṣe àfihàn ó pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní rí iye owó eléyìí tí wọ́n bá ń ná lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀. Mínísítà fún ìbáraẹnisọ̀rọ̀ nílẹ̀ yìí Dókítà Bọ̀sún Tìjání òun ló kéde yìí nínú àtẹ̀jáde kan tí wọ́n fi síta lánàá níbi tó ti tẹnumọ́ pé wọ́n ti fún àjọ NCC lágbára láti mú kí àwọn iléeṣẹ́ náà tẹ̀lé ìlànà iléeṣẹ́ eléyìí tí wọ́n ti ṣe àgbékalẹ̀ rẹ̀. àtẹ̀jáde náà wáyé láàrin ìkànnì tó ń pọ̀ sí láti ọ̀dọ̀ àwọn oníbàárà nípa ojú òpó eléyìí tí wọ́n fi ń burú jà ìpè tí ń já láàrin ìgbà tí ẹ bá ń bára àwọn sọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì eléyìí tí wọ́n pe wọn ni ó ń fà bí ìgbín lógbà táwọn èèyàn bá ń ṣàmúlò rẹ̀ àti ìdádúró iṣẹ́ lórí àwọn nẹ́tíwọ̀kì eléyìí tó ní ṣe pẹ̀lú ìbánisọ̀rọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Tìjání ṣàlàyé pé ìjọba ti ṣètò àwọn àǹfààní tó yẹ fún ìtẹ̀síwájú iṣẹ́ ìbáraẹnisọ̀rọ̀ nípasẹ̀ àwọn àtúnṣe tí wọ́n ti ṣe láti mú kí iléeṣẹ́ náà dúró ṣinṣin àti láti mú kí ipò ìṣúná àwọn iléeṣẹ́ náà kó lè lágbára sí i. iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Amẹ́ríkà ló ti kéde wípé àwọn ti rí òkú ọ̀kan lára àwọn ọmọ ológun wọn méjì eléyìí tí wọ́n ní wọn kò ṣàìdédé rí ní nǹkan ọ̀sẹ̀ tó kọjá lásìkò ètò ìkọ́ni kan eléyìí tí wọ́n ní a lọ ṣe nílẹ̀ Morocco. wọ́n pé àwọn ọmọ ológun náà ṣe ìdámọ̀ arákùnrin ẹni ọdún 27 eléyìí tí wọ́n pe orúkọ ẹ̀ ní Landry Clermont K eléyìí tí wọ́n ní ó jẹ́ adarí ikọ̀ kan fáwọn ọmọ ológun ojú òfurufú eléyìí tí wọ́n jẹ́ ti Richmond nílẹ̀ Virginia. gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ wọ́n pé ìgbìyànjú àwọn ọmọ ológun ilẹ̀ Morocco eléyìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ètò wíwá àwọn ọmọ wọ̀nyí wọ́n ní akẹ́fìn arákùnrin náà nínú omi eléyìí tí wọ́n níbi tíṣẹ̀lẹ̀ náà ti gbé ṣẹlẹ̀ níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wá àwọn méjì eléyìí tí wọ́n sọnù láàrin àwọn ọmọ ológun náà. ilẹ̀ Amẹ́ríkà àti àwọn ọmọ ológun ilẹ̀ Morocco wọ́n ṣe àmúlò àwọn ètò tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ ológun orí ilẹ̀ ojú òfurufú àti torí omi láti ṣètò wíwá àwọn tí wọ́n ń wáyé láti lè rí pé wọ́n rí wọn ní kànmọ́nkíà. ọ̀gágun Curtis King ẹni tí í ṣe alákòóso àwọn ikọ̀ ẹkùn kẹwàá eléyìí tó jẹ́ ti ọmọ ojú òfurufú àti ti iléeṣẹ́ ọmọ ológun náà eléyìí tí ń rí sí ọ̀rọ̀ àwọn ohun ìjà olóró òní ṣàlàyé ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde wípé ọmọ ológun ọ̀hún àti iléeṣẹ́ náà òní wọ́n pé wọ́n ní ń ṣèdárò lórí àwọn tí wọ́n gbẹ́mìí náà. Ààrẹ Donald Trump ló ti kọ ìṣe ilẹ̀ Iran sí àwọn àbá ilẹ̀ Amẹ́ríkà láti fòpin sí ogun eléyìí tí ó ń ṣẹlẹ̀ láàrin àwọn orílẹ̀-èdè yìí eléyìí tí wọ́n sì ṣàkàwé ẹ̀ gẹ́gẹ́ bí ohun tí kò jẹ́ ìtẹ́wọ́gbà rárá bó tilẹ̀ wò kéré mọ́. Ilé-iṣẹ́ ìròyìn Tasnim eléyìí tó jẹ́ tilẹ̀ Iran ló ṣàlàyé pé àbá Tehran eléyìí tí wọ́n fi ránṣẹ́ nípasẹ̀ Pakistan orílẹ̀-èdè tó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí alárinà òun ni pé wọ́n gbèrò kí ogun náà dúró lẹ́sẹ̀kẹsẹ̀ ní gbogbo agbègbè tí ogun náà ti ń wáyé kí àwọn ọmọ ogun ojú omi ilẹ̀ Amẹ́ríkà dáwọ́ ìdènà àwọn sí àwọn ibùdó ọkọ̀ ojú omi Iran dúró àti kí wọ́n fún Iran ní ìdánilójú pé kò ní sí ìkọlù míì sí orílẹ̀-èdè náà. Àdéhùn ìdádúró ìjà náà òun ló wá láti lè jẹ́ kí ìjíròrò lè tẹ̀síwájú láti parí ogun tí Amẹ́ríkà
àti ilẹ̀ Israel bẹ̀rẹ̀ ní oṣù kejì lẹ́yìn ìfọ̀rọ̀wérọ̀ ìbọn eléyìí tí wọ́n fi máa ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. ilẹ̀ Beijing ti fìdí ọ̀rọ̀ múlẹ̀ pé ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ò ní pé ó ṣeéṣe kó ṣàbẹ̀wò sílẹ̀ China lọ́sẹ̀ yìí láti pàdé pẹ̀lú ààrẹ ilẹ̀ China ìyẹn Xi Jinping. Àbẹ̀wò náà ti hàn pé yóò wáyé láàrin ọjọ́ 13 sí ọjọ́ 15 oṣù karùn-ún. Òun ni yóò jẹ́ ìgbà àkọ́kọ́ tí ààrẹ Amẹ́ríkà kan yóò ṣàbẹ̀wò sílẹ̀ China láàrin ọdún mẹ́wàá sẹ́yìn, èyí tó sì ń ṣẹlẹ̀ lákòókò pàtàkì fún ìbáṣepọ̀ láàrin àwọn orílẹ̀-èdè eléyìí tó ní ọrọ̀ ajé tó tóbi jùlọ lágbàáyé. Àwọn olùdarí látinú àwọn ilé-iṣẹ́ ńlá Amẹ́ríkà kọ̀ọ̀kan bíi Boeing, Citigroup àti Qualcomm ó ní ìrètí wà pé wọ́n ó máa bá Trump lọ síbi ìpàdé náà yálà láti ṣe àwọn àdéhùn pẹ̀lú àwọn ilé-iṣẹ́ China. Àbẹ̀wò náà ni yóò tó jẹ́ àyẹ̀wò pàtàkì fún àdéhùn ìdákẹ́jẹ́ ogun ìṣòwò eléyìí tó sì rọrùn láàrin Washington àti ilẹ̀ Beijing. Lóṣù kẹrin ọdún 2025 ó ní ààrẹ Trump kéde owó orí tuntun tó lágbára lórí àwọn ẹrù tí wọ́n kó wọlé láti àwọn orílẹ̀-èdè káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ọ̀kan lára àwọn ipá tó lágbára jùlọ lẹ́yìn ìlànà náà ni ogun tó ní ṣe pẹ̀lú òwò láàrin Amẹ́ríkà àti ilẹ̀ China eléyìí tí wọ́n fi owó orí tó ju ìdá 100 lọ kan ara wọn. Wọ́n dá àwọn owó orí náà dúró lẹ́yìn ìpàdé ojúkojú tó gbẹ̀yìn láàrin Trump àti Xi Jinping nílẹ̀ South Korea lóṣù kẹwàá, ṣùgbọ́n ìdókòkò àti ìhalẹ̀ láti ọ̀dọ̀ àwọn méjèèjì òun ló ṣe ń tẹ̀ sọ́wọ́ wájú. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ Barcelona ó ní pé wọ́n ti gba ife ẹ̀yẹ ti líìgì ilẹ̀ Spain lọ́wọ́ ikọ̀ ti Real Madrid nígbà tí wọ́n gbà fún ìgbà 29 lẹ́yìn tí wọ́n pé wọ́n fi ìyà jẹ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid ọ̀hún pẹ̀lú àmì ayò 2-0 nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ti El Clasico eléyìí tó pé wáyé lánàá òde yìí. Marcus Rashford àti Ferran Torres ó ní pé wọ́n gbá àmì ayò wọlé ní ìdajì àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ náà tí wọ́n sì ràn ikọ̀ wọn lọ́wọ́ láti gba àkọlé náà ìyẹn tó jẹ́ ti La Liga ní ọdún 2 léra wọn tí ikọ̀ Madrid kò sì láǹfààní àti gba ife kankan lásìkò tá a wáyé. Ikọ̀ Barca ló ti fi àmì 14 léwájú ẹgbẹ́ tó wà ní ipò kejì yan Los Blancos pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ 3 eléyìí tó ṣẹ́kù níwájú wọn. Àkójọpọ̀ ìròyìn àgbáyé fún ti ọ̀sán tòní kò ní jù báyìí lọ, ṣùgbọ́n kí a tó máa lọ ẹ jẹ́ kí a bójú àwọn kókó tó wà nínú ìròyìn náà. Nínú ìròyìn ọ̀hún láti mú àfòyín pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu ló ti gúnlẹ̀ sílẹ̀ Nairobi lórílẹ̀-èdè Kenya lónìí síwájú ètò ìpàgọ́ ilẹ̀ adúláwọ̀ àti ilẹ̀ Faransé eléyìí tí wọ́n pè ní ó bẹ̀rẹ̀ lónìí òde yìí. Bákan náà ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ọ̀tun láti wá agbódẹ́kun mímọ́ lo egbògi olóró láàrin àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama pẹ̀lú ìgbésẹ̀ mímọ́ ṣàyẹ̀wò fáwọn akẹ́kọ̀ọ́ àti ètò ìdádúró onírànpẹ́ fáwọn tí wọ́n bá rí i pé wọ́n ń lo àwọn egbògi yìí fún ètò ìtọ́jú àti ìlanilọ́yẹ̀. Nílẹ̀ òkèèrè láti wá fún yín pé iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Amẹ́ríkà ló ti kéde pé àwọn ti rí òkú ọ̀kan nínú àwọn ọmọ ológun wọn méjì eléyìí tí wọ́n ní wọ́n wá lọ́sẹ̀ tó kọjá lásìkò ètò ìkọ́ni kan tí wọ́n lọ ṣe nílẹ̀ Morocco. Bákan náà ààrẹ Donald Trump ló ti kọ èsì kan tó wá láti ilẹ̀ Iran lórí àbá eléyìí tí ilẹ̀ Amẹ́ríkà fi ránṣẹ́ lórí àti fòpin sí ogun eléyìí tí wọ́n sì ṣàkàwé ẹ̀ gẹ́gẹ́ bí ohun tí wọn kò lè tẹ́wọ́ gbà rárá. Nínú ìròyìn eré ìdárayá láti máa fún yín pé ikọ̀ Barcelona ní àti láǹfààní àti gba ife ẹ̀yẹ ti ikọ̀ ti Spanish eléyìí tí wọ́n ní gbà fún ìgbà 29 lẹ́yìn ìgbà tí wọ́n fi ìyà alátajẹ Real Madrid pẹ̀lú àmì ayò 2-0 nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá òde yìí. Èyí ló pin ìròyìn àgbáyé fún ti ọ̀sán tòní. Àkójọpọ̀ àti àtúntò ìròyìn ló wá látọwọ́ Kunle Olowu. Ẹ má gbàgbé wípé ẹ lè darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ayélujára wa gbogbo pẹ̀lú @WellsRadio893 nígbà tẹ́lẹ̀ fẹ́ràn tẹ́ ó sì tẹ̀lé wa lójú òpó ayélujára Facebook wa pẹ̀lú @WellsRadio893FM fanpage. Bákan náà lè gbọ́ àsọwọ́ iwájú sí lójú ìpọ̀nà ti àgbáyé ti www.wellsradio893.com. Bákan náà lè pè tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sínú yàrá ìkóròyìnjọ ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM lójú òpó
08089322000 fún àwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tó bá ṣojú yín. Adedamola Oloyede lómùrì náà wá sétí gbọ̀yìn ẹ ṣé tẹ́ ń gbọ́ ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM. Ọlọ́run yóò bùkún fún yín ẹ máa yáṣẹ́ o.